Gbogbo àwọn tó mọ̀ bí ogun abẹ́lé àárín ìlú Ilé-Ife àti Modakeke ni wọ́n fẹ̀jẹ̀ sí ara wọn nípìnlẹ̀ Ọ̀ṣun. Ó sì fọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ṣòfò lọ́dún bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n sẹ́yìn. Kí ni wọ́n ń bi àwọn tí ọ̀rọ̀ kàn wò láti fi dìde sí ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú báwọn ìlú méjèèjì ọ̀hún bó ṣe kéde lérí síra wọn lórí ọ̀rọ̀ ọlẹ̀ tó dìjà lọ́jọ́ sí wọ́n sì ti ń sọ̀rọ̀ ránṣẹ́ síra wọn. Àwọn rántí pé ọ̀rọ̀ àlàálẹ̀ ó wà lára nǹkan tó fa ìjà Ilé-Ife àti Modakeke lọ́jọ́ sí, èyí tó jẹ́ káwọn Ilé-Ife máa sọ fún àwọn Modakeke pé wọ́n ti fẹ́ máa kọjá àyè wọn lẹ́yìn táwọn gbà wọ́n lálejò lórí ilẹ̀ baba ńlá wọn, tí ogun náà sì fọ̀pọ̀ ẹ̀mí èèyàn àti dúkìá èyí tí ilẹ̀ Yorùbá kò lè gbàgbé láéláé tó mà ti ṣòfò. Ṣá o, lẹ́yìn tí ogun ti tán tí ìlú méjèèjì ti jọ ń gbé ní àlàáfíà, èèyàn àwọn méjèèjì máa tó bẹ̀rẹ̀ sí ní táwọn síra wọn ní ọ̀sẹ̀ tá a wà yìí o, nígbà tí ẹgbẹ́ àwọn ọmọ bíbí Ilé-Ife tí wọ́n ń pè ní Great Ife Movement wọ́n máa ṣe pàdé pàjáwìrì wọ́n sì fàtẹ̀jáde síta lọ́sẹ̀ tó kọjá lọ́sẹ̀ tá a wà nú ẹ̀ pé àwọn Modakeke tó ti ń wá ìjà wọn ní ìlú Ilé-Ife o. Nínú ọ̀rọ̀ ẹ̀, ààrẹ ẹgbẹ́ Great Ife Movement amòfin Fẹ́mi Yínká ní àwọn ilẹ̀ tó jẹ́ ti Ilé-Ife ní àwọn Modakeke ti ń sọ lórúkọ tiwọn o, ìbáwọn ló ní àwọn ilẹ̀ náà wọ́n sì gbé ìgbésẹ̀ bíi pé àwọn kò sí lábẹ́ ìlú Ilé-Ife àti ètò gbogbo àwọn ilẹ̀ ọ̀hún ilẹ̀ àwọn Modakeke ní títí sí pé àwọn Ilé-Ife táwọn ní ilẹ̀ làwọn ní. Gbàrà tí àwọn ẹgbẹ́ àwọn ìlú Ilé-Ife tó ti sọ̀pọ̀ ọ̀rọ̀ iná iṣẹ́ àwọn ọmọ bíbí ìlú Modakeke ní òmàdákẹ́ èsì ní ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Modakeke tí wọ́n ń pè ní Modakeke Progressive Union làwọn náà máa fi pàdé pàjáwìrì tí wọ́n fi àtẹ̀jáde síta. Nínú àtẹ̀jáde sí ààrẹ wọn, ọ̀jọ̀gbọ́n Peter Ọláwuni tó fi fèsì fún àwọn bíbí ìlú Ilé-Ife ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn kò gba ilẹ̀ kankan tó jẹ́ ti ìlú Ilé-Ife o. Bẹ́ẹ̀ náà tún ní àwọn kò rí Ọọ̀ni Ilé-Ife ọba ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì fẹ́ rárá. Kódà wọ́n ní láìpẹ́ yìí ní Ògúnṣùà èèyàn ọba ìlú Modakeke ló ṣàbẹ̀wò sí Ọọ̀ni láàfin láti jẹ́ kó mọ̀ pé òun gbà ní aṣíwájú àti olórí gbogbo ọba tó wà ní Ilé-Ife àti àwọn ìlú tó yẹ ká.